Ẹ bá wa dárúkọ yín fún ará ilé. Orúkọ tèmi ni Ọmọwùmí Abdulfatai tí gbogbo èèyàn mọ̀ sí Babalẹ́gbà. Babalẹ́gbà, ẹ káàbọ̀. Lénìí a fẹ́ ṣe ìdánwò lórí àwọn àwọ̀ Yorùbá. Àwọn àwọ̀ yìí orúkọ ẹ̀ ó ti ń sọnù, tó a fẹ́ béèrè bí àwa èèyàn ṣe mọ̀ sí kí a gbìyànjú láti sọ díẹ̀ tí a bá mọ̀ nínú ẹ̀. Alákọ̀ọ́kọ́, kí ni àwọ̀ white ní Yorùbá? Àwọ̀ white jẹ́ àwọ̀ white àbí? Àwọ̀ white bẹ́ẹ̀ ni ní Yorùbá. Ní white náà ni funfun báláú. Funfun, ẹ ṣeun, funfun. Kí ni àwọ̀ black ní Yorùbá? Àwọ̀ black jẹ́ dúdú. Dúdú, ẹ ṣé, ó di méjì. Kí ni àwọ̀ red ní Yorùbá? Àwọ̀ red ní Yorùbá pupa nìyẹn jẹ́. Pupa, ẹ ṣeun. Kí ni àwọ̀ blue ní Yorùbá? Wàhálà dé o. Ẹ rántí gbé wá. Mọ̀ kó gbé wá fún yín. Ẹ̀yin lẹ ń pọ̀fọ̀, mi ò lọ fọ̀ lẹ́nu. Blue, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ rántí. Blue. Mo gbé wá mi rántí o. Kíyè sọ. Iye ò sọ báyìí. Iye ò sọ. Wọn ò mọ blue. Kí ni àwọ̀ green ní Yorùbá? Green. Àwọ̀ eléwé. Eléwé àbí gírìn? Ewé. Gírìn. Ewé. Àwọ̀ eléwé. Àwọ̀ eléwé. Àwọ̀ eléwé. Àwọ̀ ewé. Àbí ẹ lè pè ní àwọ̀ ewéko. Ẹgbà. Kí ni yellow ní Yorùbá? Yellow. Mímọ́ o. Àbí yellow ní yellow. Àwọ̀ yellow ní Yorùbá. Ẹ mọ̀. Ó yá, kí ni pink ní Yorùbá? Pink ní Yorùbá. Bẹ́ẹ̀ ni. Olóòtú mi ò mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀. Wọn ò mọ̀. Tọ̀, kí ni brown ní Yorùbá? Ṣé gbogbo tẹ́ ń béèrè lọ́wọ́ mi yìí ṣó máa látowó lọ nítorí ẹ ti fẹ́ gbẹ́ mi báyìí? Ẹ má bínú, a ò fẹ́ kó sọnù ni. Eléyìí ti sọnù. Ọ̀rọ̀ yìí ti ń sọnù, ká lè mú wá padà ní la fi ń wá káàkiri. Ṣé ká sọ reality? Ẹ sọ. Ká má tànra wa. Ẹ sọ. Ó ti pẹ́ tó ti sọnù gan-an. Chai. Báwo kí ni èyí tẹ́ ń béèrè lọ́wọ́ mi yìí bẹ́ẹ̀ béèrè lọ́wọ́ àwọn fọ́fadà wa gan-an. Wọn ò gbé bòde ní ta sí wọn máa mọ pé kí ni ń jẹ green kí ni ń jẹ white. Báwo kí wa la wá fẹ́ sọ fáwọn ọmọ wa báyìí? Àwọn ọmọ èwo? Tí àwọn ọmọ bá délé pé mọ́mì òyìnbó yellow ṣé kò sí Yorùbá fún yellow ní kí ni yellow? Yellow is a yellow. Yellow ó ti sọnù ní èbó ló ní yellow. Kí ló dé tí white náà tí ò jẹ́ white jẹ́ funfun? Ẹ lọ béèrè lọ́sùn. Ó dà, ẹ mọ yellow. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ mọ pink, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Brown ńkọ́? Kí ni brown ní Yorùbá? Lóòtú ẹ rí i pé mo gara pẹ̀lú yín. Ẹ ti mébì pa mi. Kọ́ṣẹ́ yìí ti pọ̀ jù. Yorùbá dùn. Ẹ má jẹ́ ó sọnù. Yorùbá dùn. Ẹ má jẹ́ ó sọnù. Sódò tó yin ni. Ẹ má jẹ́ ó sọnù. Ẹ wò ẹ ní sùúrù. Ṣé ẹ mọ̀? Ẹ mọ̀ brown. Kí ló tó kàn? Kí ni ash ní Yorùbá? Ash ní Yorùbá. Ẹ fún mi lọ́wọ́ kan tí mo fi wá bí o. Ó mà ṣe o. Tí ẹ bá lọ sí ìlú òyìnbó, tí ẹ wá fẹ́ sọ fọ́mọ yín pé tó lọ bá mi mú aṣọ ash color yẹn, ẹ ò fẹ́ sọ òyìnbó, Yorùbá lẹ fẹ́ sọ. Kí ni ash ní Yorùbá? Ọ̀dà àrú. Àwọ̀ eérú ni. Eérú ẹ mọ̀ tí ó dá ẹ gbìyànjú. Ẹ mọ̀ tí a bá dáná eérú tó kù ń bẹ̀, ẹ kó jọmọ́ ash, àwọ̀ eérú ni. Kí ni gold ní Yorùbá? Àlejò mi ń ronú wọn ò mọ góòlù ní Yorùbá. Àwọn kankan lu Yorùbá yìí ń sọnù. Ẹ mọ góòlù ní Yorùbá. Mo ti gbọ́. Ẹlẹ́yìn lẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Ẹ má bínú. Mo pe làákàyè mi. Ẹ má bínú. Mo pè wọ́n pé kí ni gold? Ẹ ti jẹ́ kí wọ́n padà báyìí. Ó yá kíyè sọ. Ó yá wọ́n ní ẹ wá àáfún yín lówó mọ́tò. Ó yá wọ́n ní ẹ wá, mo rò pé ẹlẹ́ẹ̀ní kankan lẹ́ẹ̀kan lẹ sọ ni. Wọ́n ti gbé dé. Ó yá wọ́n ti gbé dé. Kí ni gold ní Yorùbá? Gold is a gold. Wọ́n tún ní gold ní. Mo ti ẹ̀rọ pé sọ pé góòlù. Àwọ̀ wúrà ni. Àwọ̀ wúrà. Okay o. Kí ni silver ní Yorùbá? Dákun kí ló tún kù lẹ̀? Silver ni àbí sílífà. Sóhun ni last. Ó tún kù. Òun kọ́ nìkan yìí. Ó dá kí ni purple ní Yorùbá? Ìmọ̀. Wọn ò mọ̀, àlejò wa ò mọ̀.
àlejò wa ení èjì ẹ̀ta ẹ̀rin ẹgbàá bíi 5 nínú 13 tí a níyàn ìwà gbìyànjú. látọ̀ ẹ gbìyànjú ṣùgbọ́n ẹ jẹ́ a gbìyànjú kí a lọ mọ àwọn àwọ̀ yìí nítorí kò sí nǹkan tó kù tí a fẹ́ fún àwọn ọmọ wa tó bá ti sọnù lọ́wọ́ tàwa kò sí nǹkan tí àwọn ọmọ fẹ́ kọ́ nínú ẹ̀ òyìnbó wọ́n ti gba ti ọwọ́ wa wọ́n ti gbé tẹlòmíì fún wa. ṣé tá a bá mọ èdè yìí a máa rówó bẹ́ẹ̀. Èdè ìlú wa ni àṣà wa ni kò gbọdọ̀ sọnù. a ti gbọ́. Ẹ ṣeun.